Orúkọ mi ni Olamide Abdulsalam tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Àjíkẹ́. Ẹ̀bùn kejì tí mo tún ṣàkíyèsí pé mo tún ní òun ni mo lè sọ̀rọ̀ bí arúgbó. Bẹ́ẹ̀ náà mo ṣe máa ń sọ̀rọ̀ ní orí rédíò náà. Bí ìyá Tójúbọlé yìí náà mo ṣe máa ń sọ̀rọ̀. Gbọ́n ẹ jẹ́ bí mo ṣe máa ń sọ̀rọ̀ òun lè yí. Ẹ ṣá máa ṣe dáadáa torí dáadáa lọ́gbáyé. Ẹ ṣá máa fi wá bùkún ìbáwá rere jẹ́. Torí tá bá ṣe lónìí ọ̀rọ̀ tẹni bọ́dọ̀lá. Ẹ̀gbọ́n ọmọ Aláké o, ọmọ Aláké jọbí o, Ẹ̀gbá ọmọ orò lọ́tà. Olúgbọ́jọbí ni wọ́n máa ṣẹ́tí mú mi kíkan. Ẹ̀gbọ́n tó mọ bíbí orò ó tọ́ sẹ́tẹ̀ eégún mọ́nú. Mo gbọ́ ọmọ orò tí pẹ́gẹ́ ọmọ orò pọ̀pẹ́. Àwọn ọmọ orò tí pẹ́gbẹ́ ògún dààmú mọ́lé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lẹ́kọ́ mọ́ ti yín sábẹ́ Olúmọ. Mi bàbá márùn níjẹ nílùú Aláké, bàbá tó bẹ́yìn lọ́mọ. Aláké ọba ni, Olúbàrà ọba ni, Àkúrà ọba ni, Ńbàsílẹ̀ ọba ni, Olówó owó ọba ní í ṣe. Mẹ́bí gbogbo wọn pọ̀lápọ̀ wọn di ìlú ńlá. Ẹ̀gbá gbalẹ̀ Òtúgbò kó jàre, ìgbàkúgbà lẹ́jọ́ àgbà ń jàre. Ẹ̀gbá ló ní gbẹ̀dù alùlà, àwọn ló ní gbẹ̀dù alù ló lọ. Mo ní kó sóhun tán ṣe ní Mẹ́kà tán kì í ṣe nílùú Aláké, bàbá tó bẹ́yìn lọ́mọ. Ọ̀yọ́mọláàfin òjò pàṣẹkẹrẹ múdẹ ó máa ti bá. Àmì Bádéyẹmí Àtàndálá láàfin tọ̀yọ́ ń jẹ́. Díẹ̀ Kọ́lá bàbá Gbádégẹṣin, èèbó tí í ṣe sílẹ̀ bàbá Sànúsí o. Ọba tá àríta akápọ́lápó, tá a kọ́ gbalọ́gba, tá a kọ́ falọ́fà bẹ́ẹ̀ ń ro ìmùlẹ̀ lẹ́yìn agbára ọ̀dọ̀ fi ń jayé. Ó jẹ́ dúró de lákàn oró rán òun máa jà nílẹ̀ ẹran gangan. Ẹ̀rí òun gangan lágbára òjò tí ń bá níjà àti gbò òde bàbá ẹni lọ́wọ́ ẹni. Kò rẹ̀ ní bájà ìwò ògiri kọ̀rọ̀kọ̀rọ̀. Ikú tí ń pọ̀mọ́ tí bá a bá ń dúpẹ́. Àrùn tí ń sọmọ́ tí yẹ yóò gbọ́dọ̀ ọ̀gbìn ni Ọ̀yọ́mọláàfin. Ọ̀yọ́mọláàfin, mo lọ́yọ̀mọláàfin òjò pàṣẹ kẹrẹmúdẹ ọmọ Àtìbà o. Ọ̀yọ́ ló ní kárin ká sánpá. Ọ̀yọ́ ló ní káríkìrì ọmọ Ọ̀yẹ́ni. Ìran bàbá ẹ̀yẹn kúkú kí ń ṣe bí bàbá ẹni kọ̀ọ̀kan. Àpagbé ẹni Ṣàngó bá pa àpagbé ni, ẹni Ọ̀yọ́ bá pa àpagbé ni. Bí Láìwọlá bàbá Tàndá bá pààyàn àpagbé ni. Ṣàngó Olúkòso àyàrá náà o. Iná lójú iná lẹ́nu àkàtà yẹ́rìyẹ́rì. Ṣàngó oko Ọya olójú orógbó ń àbíká wọn ará àbíká lọ́tún àbíká ló sì ní Ṣàngó. Kò ń ṣèkà fara lé bẹ́ẹ̀ ni kì í ṣèkà fara òde. Ẹ ń bá bínú sí Ṣàngó ni Ṣàngó ń bínú sí. Ṣàngó mọ̀pá mi wọn ò lówó ẹjọ́ lé. Ṣàngó mọ̀pá mi wọn ò lọ́rùn ẹbọ. Ṣàngó Olúkòso àyàrá náà o. Iná lójú iná lẹ́nu àkàtà yẹ́rìyẹ́rì ọkọ Ọya.